Move, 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 move
lẹ́nu àwọn bàbá wa ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa dẹ̀ ni ẹ̀rù ń bà torí pé tí wọn ò bá fọgbọ́n se àwa la máa jẹ a máa kọ̀yà fún àwọn bàbá wa lẹ́yìn ọmọdé ká dóńdó pé àwọn bàbá wa máa kọ̀yà fún wa àwa ni a gbọ́dọ̀ kọ̀yà fún àwọn wo àwọn bàbá wa ẹ mọ́ jẹ́ ká sọ pé ẹ mọ́ jẹ́ ká bú àwọn bàbá wa kì í ṣẹjọ́ wọn ẹjọ́ àwọn olóṣèlú wa ni ẹjọ́ àwọn olóṣèlú olórí burúkú yẹn àwọn tá a fi sa síwájú àwọn olórí burúkú olóṣèlú àwọn ọ̀jẹ̀lú tó ń pẹ́ ra wọn ní olóṣèlú àwọn ni wọ́n gba agbára kó lẹ́nu àwọn bàbá wa àwa la gbọ́dọ̀ wá ọ̀nà bá ṣe gba agbára yẹn padà sí ẹnu àwọn kábíyèsí wa so gbogbo báwọn bàbá wa ṣe ń gbórí pamọ́ oyé wa wọ́n ń bẹ lẹ́yìn wa mo fi ń dá yín lójú pé kí ni wọ́n ń bẹ lẹ́yìn wa ìjà tí a dẹ̀ ń jà yìí ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún ẹrú ẹnìkankan ọ̀bà mi gbogbo ibikíbi tá a bá ti bá fúlàní agbẹnipa pípa ni fúlàní ajínigbé bá wọlé àwọn bàbá wa ẹrú ẹnìkankan ọ̀bà wa ẹnìkan arẹ́sì ẹnìkan ìgbàgbé ẹnìkan kò lè gbé wa torí pé ẹ̀tọ́ wa là ń bèrè fún ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú ẹ má jẹ́ ká da àárẹ̀ ọ̀nẹ́kankan fún láàmú ààrẹ wa ni kò tí ì kan ààrẹ ẹ jẹ́ ká wọ ààrẹ kékèké yìí kákọ́ mo bá ń fà á nígbà tí àwọn ààrẹ kékèké tá a bá bá ń fà á débì kan ààrẹ ọ̀nẹ́kankan fún àgbà ó dìde ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde tá a bá ní ká kó gbogbo agbára jáde fúlàní máa mọ ibi tá a wíkì sí ẹ jẹ́ ká wọ ọkọ̀ kọ́ mo bá ń fà á ná nígbà tá a bá fà á débì kan àwọn tó kù tọ́jú àwọn bàbá wa ọwọ́ tó kàn wọ́n so gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tá à ń pè àwọn nǹkan ẹ má jà pé àwọn bàbá wa ń sojú àwọn bàbá wa ò sojú ẹrù ọba wọn àwọn olóṣèlú wa àwọn ni wọn ti lọ tà wá fún fúlàní àwọn olóṣèlú wa àwọn tá a fi sọ olóṣèlú àwọn olórí burúkú àwọn àgbà àyàtá yìí wọn ti bàjẹ́ àwọn ni wọn àgbà jáde àwọn ni ẹjọ ẹjọ àwọn ni wọn ti tà wá fún àwọn fúlàní so àwa ni káwọn bá ti fẹ́ gbára padà lọ́wọ́ wọn so bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ìgbàrẹ nípadà ti dé bẹẹni ọtún ìgbà ọtún ti dé nílẹ yorùbá bẹẹni gbogbo ilẹ yorùbá pátápátá la máa tọ oṣù náà ní dé bẹẹni ẹjẹ ká sera wa lọkàn ẹ má jẹ ká dalẹ ara wa bẹẹni ẹnu wa kọ́ ya bá bọ̀ ẹni kankan ò ní kú fúlàní ni ó mọ̀ kú kìí ṣe àdúrà kan sọ tẹlẹ yorùbá dó ẹ má jẹ ká da kábíyèsí láàmú ẹ jẹ ká fi bàbá lẹ ẹ jẹ ká mú fìfì táwọn fúlàní wà tán àwọn fúlàní ti dà wọn láàmú ẹ jẹ ká mú fìfì táwọn wà. Ya
Movement, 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 please. Hello. Oh, yeah, yeah. Movement, movement. Come on, Nigeria!
Yeah, Natika!